Thank you. I wrote this poem yesterday night when I was thinking about all the crazy things happening around. I reflect on it and I thought about the origin of the whole problem. So this poem is like a story. It is a poem, but it is a story. It tells the story of 7 sisters and how one of them, she had nothing, but she tricked the rest of them into submitting to her. She fought them, and it got to a stage that they had nothing to lose again, and this sister kept fighting, and now she's fighting herself, which is like self-destruction. After reading this poem, you're going to know the sister. I'm not going to mention the name of the sister, but 7 sisters, one of them on the verge of self-destruction. The poem is titled The Sixth Child, or Kẹfa. And the good thing about this poem is I'll be chanting in Ifa sacred voice, one of the ancient voices of the Yoruba people. And the also good thing is you're going to be chanting along with me. When I chant a line, you are going to reply by saying, just to know that we're on the same page. I'll reflect back by saying, Eriwo ya, eriwo fun, iworo ope, enle o. Iworo ope, emo ti e so ma wo ni o. Ifá ní kí yín mọ̀rọ̀ ìṣèlú. Ọ̀rúnmìlà ní kí yín mọ̀ sí àràbà. Ifá ní kí yín ọmọ epo ló pọ̀ jù yọ lọ. Rere ló tọ́ ẹ jẹ́ á ṣe rere. Ìkà ò pé ẹ má ṣìkà láyé ń bí. Rere ni wọ́n mọ̀ sámọ̀ ṣe lọ. Ìkà ni wọ́n mọ̀ tẹra mọ́kà o. Àtòrí àtìkà ọ̀kan kan ò ní gbé. Kò séèyàn tọ́lọ́run ọba ò ní dá lẹ́jọ́. Gbèrúgbèrú awo ẹni funfun. Kò tí kò sà awo èèyàn dúdú. Kò dúkò fún awo àwẹ̀já ènìyàn. Dí afáyé yeye ọlọ́mọ yọ́yọ́. Ayé bímọ méje àbíró. Ayé bímọ méje àbíyè. Èsì alákọ̀ bí ayé ó fi lè ṣe àṣelé. Èsì àtẹpámọ́sẹ́ ó kọ́lé ó kàn àṣẹ ńlá. Ayé bá fìrìnká ó fi lè àfìrìnká ṣe lé. Àfìrìnká nímọ̀ ó mọ̀ràn ó lọ́gbọ́n nínú. Àríwá Amẹ́ríkà ní kẹta nínú ọmọ ayé. Àríwá Amẹ́ríkà àfínjú ọlọ́pọlọ pípé. Gúúsù Amẹ́ríkà lórúkọ ẹ̀kẹrin. Gúúsù Amẹ́ríkà alákíkanjú ọmọ. Àárín Látíkà àdánìkàngbé abojú títí. Àtàtíkà ọmọ ayé abojú dídí. Yúrópà lẹ̀kẹfà nínú ọmọ ayé. Yúrópà alákatakítí ọmọ. Yúrópà ògbójú ọmọ ajíṣebí àgbà. Òsánníà nìkeje alagbalúgbú omi. Òsánníà àbígbẹ̀yìn òfìlè Australia ṣẹlé. Gbogbo wọn ń gbé kálukú ń ṣe tiwọn. Ìfẹ́ pa wọ́n pọ̀ kò sí ogún mi ò tẹ̀mí. Nínú gbogbo wọn pátá Yúrópà ní òríṣe. Kò rọ́wọ́ họrí kò rọ́wọ́ yọ lápò. Ó wá dọ́gbọ́n ó fi rọ́tú gbogbo wọn jẹ. Ó fi dúdú pe funfun ó fi funfun pe dúdú. Ó ká wọn ọmọ ìyá mẹ́fẹ̀ẹ̀fà sínú oko ìwọ̀fà. Gbogbo wọn pátá ń sìngbà lọ́gbà Yúrópà o. Wọ́n sáré títí wọ́n dẹ̀rọ Yúrópà. Ta ni ó gbani lọ́wọ́ Yúrópà? Ta ni ó gbayé lọ́wọ́ Yúrópà? Ìpàrópà pàjá tán ó tún para ẹ̀. Yúrópà ọ̀rẹ́ ni bájà mọ́ ó fògì mọ́ra. Yúrópà ọ̀rẹ́ ni bájà mọ́ ó forí sògiri. Yúrópà àpà amùsùn ọmọ. Rere ló tọ́ ẹ jẹ́ á ṣe rere. Ìkà ò pé ẹ má mọ̀ ṣìkà láyé ń bí. Rere ni wọ́n mọ̀ ṣá mọ̀ ṣe lọ.
eré ni wọ́n mọ̀ ṣáàmọ̀ ń ṣe lọ. Kèìpẹ́ ẹ wá wo Fáwọ́kì bó ṣe ń ṣe o. Kèìpẹ́ ẹ wá wo Fáwọ́kì bó ṣe ń ṣe o. Ọ̀pẹ àbíṣẹ́wàrà Olúwọlé Àkànjí ó dìbò bí ọjọ́rọ̀ ẹ ṣé mo dúpẹ́.